níṣe ni àwọn èèyàn ni wọ́n mà ti ń kẹ́fì tí gbajúgbajà òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá ní Fúnkẹ́ Akíndélé, ẹni tó pé èèyàn túmọ̀ sí Jennifer tàbí ìyá àbèjì, tí wọ́n sì ti ń kẹ́fì sí pé ìfẹ́ kọ̀kọ̀ ó ń lọ láàrin òun àti ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ni tó tún jẹ́ ọmọ gbajúgbajà agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ilẹ̀ Yorùbá ní amòfin Fẹ́mi Fálànà, ìyẹn Fọlárìn Fálànà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Falz the Bad Guy, ìlànà sọ nípa ẹ̀ tó sì ní ìfẹ́ kọ̀kọ̀ ó wà láàrin àwọn méjèèjì. Bí wọ́n bá kà ní ẹní èjì, ó ti pẹ́ díẹ̀ tí àjọṣepọ̀ tó ti bẹ̀rẹ̀ láàrin Falz àti Fúnkẹ́ Akíndélé, kódà kó tó di pé ìgbéyàwó Fúnkẹ́ Akíndélé pẹ̀lú ọkọ ẹ̀ ìyẹn Abdulrasheed Bello tí gbogbo èèyàn mọ̀ sí JJ6 ó dàrú. ìní Falz àti Fúnkẹ́ Akíndélé jọ ń ṣe àṣepọ̀ tó jẹ́ pé wọ́n jọ ń ṣe fíìmù, wọ́n sì jọ jẹ́ ọ̀rẹ́ láàrin ara wọn. Ṣùgbọ́n látìgbà tí ìgbéyàwó Fúnkẹ́ Akíndélé ti dàrú tó ti di ìyà ń dágbé, ní làwọn èèyàn ti rí pé ìṣọwọ́ táwọn méjèèjì tàbí súnmọ́ra wọn tó wá kọjá bẹ́ẹ̀, tó sì wá jẹ́ pé kò sí nǹkan tí Fúnkẹ́ Akíndélé, ọmọ bíbí ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, tó fẹ́ ṣe tí Falz ò ní sí ń bẹ̀. Kódà Falz ni ó máa gbọ́wájú tí ó máa gbẹ̀yìn, tí ó sì máa kó ipa takuntakun níbẹ̀. Yàtọ̀ sí eléyìí, Fúnkẹ́ Akíndélé tí ó tún díje du ipò igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún tó kọjá, òun náà gbogbo ìgbà ni ó máa ń kan sára sí Falz the Bad Guy, tí ó sì máa sọ dáadáa nípa ẹ̀. Ṣùgbọ́n ní inú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, tí Fúnkẹ́ Akíndélé tí ó ń ṣe àfihàn fíìmù Everybody Love Jennifer, níbi tí ọ̀pọ̀ àwọn òṣèré káàkiri Nàìjíríà tó ti wà níbẹ̀, ìní àwọn èèyàn ti ń kẹ́fì sáwọn méjèèjì pé ó dàbí pé nǹkan lọ ní àárín wọn. Nígbà tí Fúnkẹ́ Akíndélé tó ń ṣàfihàn Falz, èlò ń jẹ́ kó dì mọ̀ pé olólùfẹ́ òun ni. Ìgbà tó sì dárúkọ ẹ̀, níṣe ni àwọn tó wà níbẹ̀ náà máa ń ariwo tó sì ń pa ni pé káwọn méjèèjì kan fẹnu kóra wọn lẹ́nu. Àwọn èèyàn tó rí fídíò náà ni wọ́n sọ pé pẹ̀lú àwọn tó súnmọ́ àwọn òṣèré méjèèjì náà tó ń sọ pé kan fẹnu kóra wọn lẹ́nu, wọn ló ní nǹkan tó ti rí, ó sì ní nǹkan tí wọ́n ti gbọ́. Nígbà tí Fúnkẹ́ Akíndélé náà yóò wá tó dá awuyewuye sílẹ̀ lẹ́yìn àfihàn fíìmù náà, ìní òun fún rẹ̀ ló lọ gbé àwòrán Falz níbi táwọn méjèèjì tó ti ń ṣe bí tọkọtìyàwó tó fẹ́ lè gbẹnu sí àwọn lẹ́nu tọ́jọ́ ń wojú ara wọn. Èèyàn tí fọ́tò náà dàbí ètí tọkọtìyàwó máa ń yà ká tó ṣègbéyàwó lọ gbé sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé àmì ìfẹ́ ètò òyìnbó ń pè ní love emoji ìní Fúnkẹ́ Akíndélé lọ gbé sí ara fọ́tò náà. Gbogbo àwọn tó rí eléyìí ìní wọ́n pa ariwo tó ní sọ pé ó ti dájú pé nǹkan kan wà láàrin àwọn méjèèjì, tó sì ní bó tilẹ̀ wù ká parọ́ pé kò sí nǹkan kan náà, wọ́n ní bó bá pẹ́ bóyá nǹkan yóò padà fojú hàn síta. Ẹ ó sì rántí pé bó tilẹ̀ jẹ́ pé Fúnkẹ́ Akíndélé òun ti bímọ kò sì ní ọkọ, ṣùgbọ́n Falz ìyẹn Fọlárìn Fálànà òun ò tí ì fẹ́yàwó rárá, bẹ́ẹ̀ ni ò tí ì bímọ, tó sì jẹ́ pé ọ̀dọ́ làǹgbà tí ó sì ń wá ìyàwó ìní òun fún rẹ̀.